emi ni ojo waju ile ise yi mo le payo tori e oda je ke mi je ko yi e o laarin emi ati e gbo ifokansin mi odo ma me lo wa ifokansin buruku o emi ati e a jo mo idi to fi je aja si mo mi je n bi en kan na se o lero pe won fe ni abi ife to ni se lo wa ko ju to bege erin e pa mi owulo titi igba to wulo mu